O meje ni e je ki ara re sa o gbele oko iso la mo gbo oni wo lore ko pe ola won lore keyin wale otun la won lore fopo ojo meni oni wo lore kete iso la ojo maru wo lore so buzo ojo mefa won lore pe ku ojo meje won lore kesan ojo mesan won lore kepo wale o gbele oko dile bari lola omo ba ti je po ti joya jeje le ara re sa adoju ti lalo omo bari ola alaje abdul maliki so la mo se bola to ile baba re ni mo wa titi ile baba re ni mo wa titi lo iso la omo lope ko gege ti rege nile ara re sa adu omo ba dudu eti e koro ori isola fenisepo wo fenisepo bayi ni bi re sa ninu bosile obupo niya mode lara omo epo re de oju omi ni re sa gogo mode ni re sa nile Baba, it's all over.